Lákọ̀ọ́kọ́ kí n tó máa tẹ̀síwájú, kábíyèsí o, a kí bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Orúmọgẹ̀gẹ̀. Kò ní bàjẹ́ fún yín bàbá, Ọlọ́run jẹ́ mi bàbá ogún o. Mo rọ gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ dákun ẹ bá ń bẹ lọ́ba ní jàǹbá, lọ́ba ní rìkìsí, lọ́ba ní wàhálà, lọ́ba lékè, lọ́ba ní ìjàngbọ̀n. Ẹ bá ń bẹ o, ẹ bá ń kìlọ̀ fún wọn o. Tí n bá ní ẹ bá ń bẹ bí ìgbà tí mo ń bẹ, ẹ bá ń kìlọ̀ fún bàbá yìí o. Wọ́n kan gbẹgẹdẹ àbùkù ní ọwọ́ tèmi ni ọ̀ràn wọn ṣẹ́ o. Ẹ bá ń bẹ wọn o. Ṣé ẹ mọ̀ pé oníkálukú ti dúró lórí ọwọ́ rẹ̀ tẹ́tẹ́lẹ̀? Ibi tẹ́ fẹ́ máa gbé akọlù, àmọ́ àní ọkọ̀ àti ẹ̀lẹ́ kọlù bẹ̀ láéláé torí ọmọ tó ní bàbá tó dáa ní á. Àwọn ò sì lè jẹ́ ẹgbẹ́ akọlù ẹni tó yẹ kẹ́ ẹgbẹ́ akọlù. Ẹ̀yin gangan ládojúkọ. Àtọ̀gbẹ́ni pákó, ẹ sọ fún àwọn méjèèjì, wọn ó yé kẹ́rẹ̀ bá bíjọ́ yẹ wọn kẹ́rẹ̀ bá. Ayé ti mọ̀ wọ́n kó ń kálukú. Ẹni ẹ sọ fún àwọn méjèèjì wọn lọ tún ẹbí wọn ṣe wọn tó dẹbí ẹlẹ́bí rú. Kí ló kàn pẹ́ ẹbí ayé lára? Pákó tí ò lè dénú ẹbí wọn, ẹni kọ́ pákó ọ lọ yanjú ara rẹ̀ lọ́dọ̀ àwọn ẹbí rẹ̀ ọ̀gbẹ́ni pákó. Tí ń dá wàhálà lórí ọ̀rọ̀ ìmáàmù, sóun ló fẹ́ jẹ ìmáàmù ni, ṣé ìdílé wọn lọ́kàn? Ẹni ọ lọ yanjú ara rẹ̀ nínú ilé wọn, ìwọ tó ń janu tó ń tẹnu bọ ẹbí ẹlẹ́bí jẹ́ pé ìwọ gun ò lé yín dé sí ò lè délé yín. Inú ẹbí yín ò lè débẹ̀, tó bá débẹ̀ tó bá yọ bẹ́ẹ̀, wọ́n kàn lábùkù ni, ò lè débẹ̀. Ìwọ tó rí ẹbí rẹ̀ tó kọ̀ rí ọ̀dà ọ̀dọ̀ àwọn ẹbí rẹ̀, fẹ́ kókó kọjọ́ máa lè kọjọ́ kankan ní wọn pé ọ̀nù ẹbí. Ìwọ lọ wá ń pẹ́ nìkan lọ́ máa lọ tó nú ẹbí ẹlẹ́bí. Lọ́ba ní jàǹbá, tí ìwọ tí bàbá rẹ̀ tí wọ́n kọ̀yìn sí ọ, tí bàbá rẹ̀ tí wọ́n kọ̀yìn sí ọ ní gbangba wálé àti wọ́n sọ fún gbogbo ayé pé àwọn ọ̀ràn ní dáadáa tó ń ṣe, tí ìwọ lọ́wọ́ àbọ̀ta ló fẹ́ mi lésì. Lémi tó yẹ pé ọmọ ọkọ ní mi sọ máa lè, èmi sì yọnu sọ̀rọ̀ ọlọ́rọ̀, mi sì tó bẹ́ẹ̀ kí n pẹ́ nìkan lọ́ máa lè. Torí ìgbà sì ń bẹ́ẹ̀ nígbà tí bàbá àti ìyá rẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀. Ẹ ṣọ́ra yín o, lọ́ba ní jàǹbá, àtọ̀gbẹ́ni pákó, ẹ̀mẹ́jì ẹ ṣọ́ra yín o, kẹ́ má bàa fi omi àbùkù wẹ̀. Pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìmáàmù bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, Dr. Yunus Sọ́jà Ṣalára. Gbogbo yàbàyàbà tó ẹ bá ń sọ, wàhálà ní tèkè rẹ̀ sí pẹ̀lú yín. Ẹ máa gba wòtòwòtò ń gbogbo ìgbà ní ẹ̀yin méjèèjì. Àtàwọn tó bá tún jọrú yín náà. Ǹtọ́ wá tẹ̀lé gbogbo ẹ̀yin ọ̀fọ́n blọ́gà, tẹ́yìn náà pé ẹ lè máa fi ojú ọmọ Yorùbá, ẹ lè máa fi ní kọ́rọ̀ sọ. Ẹ lọ jókòó ara yín jẹ́ ìṣòbìnrin sọkùnrin yín, ẹ lọ jókòó ara yín jẹ́ o. Àbùkù yín ọ̀rọ̀ dìodìo báyìí, ọ̀rọ̀ dùgbẹ̀dùgbẹ̀. Àbùkù yín rọ̀ dùgbẹ̀dùgbẹ̀. Jẹ́ pé tẹ́ ẹ bá sọ́ra tó bá jábọ́ báyìí, tí yín ó ta pápátá ni. Ojú ọmọ Yorùbá, ìní sọ jù báyìí lọ. Fún ìwọ tó bá jẹ́ sájẹ̀ndà lé báyìí.